Orin Dáfídì orí 91. Ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ó wí fún Ọlọ́run pé, ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́, òun gbà ọ́ nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́. Abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ìwọ ó sì gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ni yóò ṣe asà àti àpáta rẹ̀. Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọ̀fà tí ń fò ní ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn, tàbí fún ìparun tí ń runi ní ọ̀sán gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ rẹ, àti ẹgbàárún ní apá ọ̀tún rẹ, ṣùgbọ́n kì yóò sún mọ́ ọ̀dọ̀ rẹ. Kìkì ojú rẹ nìwọ ó fi rí i, tí ó sì máa fi wo ère àwọn ènìyàn búburú. Nítorí ẹ̀yin Ọlọ́run ní í ṣe ààbò wa. Ẹ̀yin ti fi ọ̀gá ògo ṣe ibùgbé yín. Búburú kan kì yóò ṣubú lù wá, bẹ́ẹ̀ ni àrùnkárùn kì yóò sún mọ́ ilé wa. Nítorí ẹ̀yin ó fi àṣẹ fún àwọn áńgẹ́lì nítorí wa, láti pa wá mọ́ ní ọ̀nà wa gbogbo. Wọn ó gbé wa sókè ní ọwọ́ wọn, kí àwa má bàa fi ẹsẹ̀ wa gún òkúta. Àwa ó kọjá lórí kìnìún àti pamọ́lẹ̀, ẹgbọrọ kìnìún àti ejò ńlá ni àwa ó fi ẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀. Nítorí tí Ọlọ́run fẹ́ ìfẹ́ wọn sí wa, nítorí náà ni Olúwa ó ṣe gbà wá. Olúwa ó gbé wa lékè, nítorí tí àwa mọ orúkọ rẹ̀. Àwa ó porúkọ Ọlọ́run, Olúwa yóò dá wa lóhùn. Olúwa yóò pẹ̀lú wa nínú ìpọ́njú. Olúwa ó gbà wá. Olúwa ó sì bu ọlá fún wa. Ẹ̀mí gígùn ni Olúwa yóò fi tẹ́ wa lọ́rùn. Olúwa ó sì fi ìgbàlà wọn hàn wá. Àmín.